ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Agbẹ́yìnká Ọlọ́run wa fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà. A dúpẹ́ fún ìwà láàyè tí ẹ mú wa wà láàyè ní àyè tí ó dára. Ẹ mú wa sùn láyọ̀, ẹ mú wa jí láyọ̀. Ẹ kò jẹ́ kí ewu orúkọ wo wá. Ẹ gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ náà tí a ó gbọ́ lénìí tó bá ń gbé tí ọ̀tún wa wọlé, ẹ má ṣe jẹ́ kó gba tòsì jáde. Ẹ jẹ́ kó ṣe ayé ọkàn àti ara wa ní rere. Ká jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà torí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Kí ni ohun tí a gbé yẹ̀wò lénìí? Èní ọjọ́ Ajé, ọjọ́ kẹta, oṣù kẹrin. Èní ọjọ́ Ajé, ọjọ́ kẹta, oṣù kẹrin. Ohun tí a ó gbé yẹ̀wò sọ wípé má bá Ọlọ́run rẹ jà. Má bá Ọlọ́run rẹ jà. A ó mú àkọ́sórí wa nínú ìwé Àìsáyà orí ìkarùndínláàádọ́ta ẹsẹ̀ ìkẹsàn-án tí ó kà báyìí pé ègbé ni fún ẹni tí ó ń bá ẹlẹ́dàá rẹ̀ jà, àpáàdì nínú àwọn àpáàdì ilẹ̀. Amọ̀ yóò àti ṣe wí fún ẹni tí ó mọ̀ pé kí ni ìwọ ń ṣe, tàbí iṣẹ́ rẹ̀ pé òun kò ní ọwọ́. Nígbà tí a ó mú Bíbélì kíkà wa bákan náà nínú ìwé Àìsáyà orí ìkarùndínláàádọ́ta ẹsẹ̀ ìkẹsàn-án àti ìkẹwàá. Ìwé Àìsáyà orí ìkarùndínláàádọ́ta ẹsẹ̀ ìkẹsàn-án àti ìkẹwàá tí ó kà báyìí pé ègbé ni fún ẹni tí ó ń bá ẹlẹ́dàá rẹ̀ jà, àpáàdì nínú àwọn àpáàdì ilẹ̀. Amọ̀ yóò àti ṣe wí fún ẹni tí ó mọ̀ pé kí ni ìwọ ń ṣe, tàbí iṣẹ́ rẹ̀ pé kí òun kò ní ọwọ́. Ègbé ni fún ẹni tí ó fún bàbá rẹ̀ pé kí ni ìwọ bí, tàbí fún obìnrin nì pé kí ni ìwọ bí. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ Ajé. Ní àtẹ̀lé sí ìjíròrò náà tí a bẹ̀rẹ̀ lánàá, ìyà tí o bá inú ni yóò sọ ẹni tí ìwọ yóò bá jà. Bí o bá mú ìhà Ọlọ́run, ìwọ yóò máa bá èṣù àti àwọn ọmọ ogun rẹ̀ jà. Bí o bá ṣe àìgbọràn sí Ọlọ́run, á jẹ́ pé o ti yan ìhà èṣù nìyẹn o, tí ìwọ yóò sì máa bá Ọlọ́run jà. Gbà mí gbọ́ ní tòótọ́, o kò fẹ́ bá Ọlọ́run jà. Ó tóbi jù ọ́ láti yan ìhà tó lòdì sí i. Ọlọ́run ní àwọn ọ̀nà rẹ̀ tí ó máa ń gbà dá sẹ̀ríà fún àwọn ènìyàn tí ó mú ìhà pẹ̀lú èṣù nípa ìgbọràn sí Ọlọ́run. Ọ̀nà kan ni láti fà sẹ́yìn nínú àtìlẹ́yìn rẹ̀ fún irú ẹni bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe nínú ìwé Jòhánù orí ìkeje ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkejìlá. Nígbàtí nínú ìwé Jóṣúà orí ìkeje ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkejìlá. Nígbàtí Jóṣúà kùnà nítorí ó gba ẹ̀ṣẹ̀ láàyè nínú àgọ́ rẹ̀, ọ̀nà mìíràn ni kí ó kọ ẹni náà sílẹ̀ pátápátá, bí ó ṣe ṣe sí Sámúsọ́nì nínú ìwé Onídàájọ́ orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkọkàndínlógún títí dé ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. Àwọn ọ̀pọ̀ ènìyàn wà tó ní ìrírí ọ̀kan nínú àwọn ohun yìí, ṣùgbọ́n wọn kò rí pé Ọlọ́run ni ó ń bá wọn jà. Nítorí náà wọ́n túbọ̀ ń jà láì mọ̀ pé ẹni tí wọ́n ń bá jà kò ṣeé ṣẹ́gun. Agbẹjọ́rò kan wà tí ó sọ fún mi rí pé ìdámẹ́wàá sísan ó kàn jẹ́ ọ̀nà fún àwọn olùṣọ́ àgùntàn láti gba owó lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n kanra fún. Mo gbìyànjú láti ṣàlàyé fún un pé ìdámẹ́wàá jẹ́ òfin láti ọ̀dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ó kọ̀ láti gbọ́. Nítorí náà mo sọ fún un pé ǹjẹ́ mo lè bẹ Ọlọ́run pé kí ó fúnra rẹ̀ fi hàn ọ́ láti ara rẹ̀ bí ìdámẹ́wàá bá jẹ́ ìfẹ́ rẹ̀ tàbí bẹ́ẹ̀ kọ́. Ó fèsì. Mo gba àdúrà náà, mo sì bẹ̀ ẹ́. Agbẹjọ́rò tí ó jáfáfá yìí pàdánù ẹjọ́ mẹ́ta tí ó gbà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí. Èyí bà orúkọ rẹ̀ jẹ́, ó sì pàdánù àwọn okòwò kan. Ọkùnrin yìí tún ní ilé-iṣẹ́ búrẹ́dì lójijì lásìkò ọdún, nígbà tí àwọn ilé-iṣẹ́ búrẹ́dì yóò máa ní àkọsílẹ̀ pé ọjà tà gidigidi. Gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀ pinnu láti fi iṣẹ́ wọn sílẹ̀. Ó tún sọ pé òun yóò fi owó kún owó wọn ní ìlọ́po méjì, ṣùgbọ́n gbogbo wọn kọ̀ wọ́n lọ. Bí ó sì ti gbìyànjú tó,
kò rí òṣìṣẹ́ mìíràn. Lẹ́yìn tí ó rí pé èyí gbọ́dọ̀ jẹ́ pé Ọlọ́run ló ń bá òun jà, ó wá bá mi. Ó ní, mo gbà nísinsìnyí pé ìdámẹ́wàá jẹ́ ìfẹ́ Ọlọ́run. Ẹ jọ̀wọ́ ẹ gbàdúrà fún mi. Ẹ gbàdúrà, a sì gbàdúrà kékeré. Ó pe ẹjọ́ kan, ó pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn fún mẹ́tẹ̀ẹ̀ta tó ti pàdánù tẹ́lẹ̀ rí. Ó sì borí wọn. Àwọn òṣìṣẹ́ rẹ̀ padà láti bá ṣiṣẹ́. Gbogbo nǹkan sì padà sí dáradára fún un. Olùfẹ́, ṣíṣe àìgbọ́ràn sí Ọlọ́run já sí bíbá Ọlọ́run jà. Ègbé sì ni fún ẹni tí ó ń bá ẹlẹ́dàá rẹ̀ jà. Ìwé Àìsáyà orí ìkarùndínláàádọ́ta ẹsẹ̀ ìkẹsàn-án. Kókó ọ̀rọ̀: nígbà tí a bá ṣe àìgbọ́ràn sí Ọlọ́run, òun gbé ní ìhà èṣù láti bá a jà. Nígbà tí a bá ṣe àìgbọ́ràn sí Ọlọ́run, à ń gbé ní ìhà èṣù láti bá Ọlọ́run jà. A ní ṣe àìgbọ́ràn sí Ọlọ́run o. Ọlọ́run á fún wa ní ẹ̀mí ìgbọ́ràn. Mọ̀ọ́démọ̀ọ́gẹ̀ ìpéǹpéjú báyìí ni àdémọ̀ fìlà mọ́. Olúwabùkọ́lá Ayakútẹ́mọ sí ìyá ènìyàn rere, aya ènìyàn rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ ìyá ènìyàn rere ló ka ọ̀run ṣíṣí tòní. Nígbà tí a ó máa pàdé ní ọ̀la, ó dàbọ̀.